ìjó ló yẹ ká máa jó, orin ló yẹ ká máa kọ, àbí kí làbá máa mú ṣe lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n kó láwòrò èsì ẹ̀lẹ̀ yàwọ́ta àwọn akẹ́kọ̀ọ́ mọ́kàndínlógójì pẹ̀lú àwọn olùkọ́ 7 ṣùgbọ́n tó jẹ́ wípé 6 làwọn olùkọ́ kù. àwọn ẹni bí oníṣẹ́ láabi ọ̀hún wọ́n ti pa olùkọ́ kan. gbogbo àná là ń béèrè lọ́wọ́ ìjọba, lọ́wọ́ security agents, gbogbo náà báṣẹ́ dé károdò kásò kí ni kára lé ọmọ wí, kí ni kára lé ọmọ sọ. ìròyìn ayọ̀ lórí àwọn ọmọ iléèwé àti tíṣà tí àwọn bandit tí wọ́n kó ní Ògbómọ̀ṣọ́. ẹ wò àwọn security, ẹ wò wọ́n ti gẹ̀gùn, wọ́n ti yí igbó tí wọ́n kó àwọn ènìyàn wa tí wọ́n kó wọn pamọ́ sí, wọ́n ti yí ká o. ìbéèrè tí bàbá Wíkoko tí wọ́n ń béèrè pé ṣé àwọn security ń wá wọn lọ ni, ẹ wò ìdáhùn ti wà fún ìbéèrè yẹn o. àwọn security wọn ò wá wọn lọ, wọ́n dúró pa síbẹ̀ ni wọ́n ti sé wọn mọ́ o. ẹ mọ̀ pé mo ṣètò kan kọjá lọ láìpẹ́ pé kí wọ́n má jẹ́ kí àwọn èèyàn wa, kọ́ má jẹ́ káwọn bandit yẹn kó àwọn èèyàn wa kúrò ní àkàtà, kúrò ní Nàìjíríà lọ sórílẹ̀-èdè mi o. ewu ńlá ló jẹ́, ṣùgbọ́n a dúpẹ́ gẹ́gẹ́ bí ìròyìn tá gbọ́ yìí pé wọ́n ti sé wọn mọ́. mo rí ẹ̀gbọ́n Ọlọ́run gbọ́ pé ìròyìn yìí ó máa jẹ́ ìròyìn ayọ̀ délẹ̀. ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù, ẹ jẹ́ ń fi fídíò sílẹ̀ fún yín kẹ́ wá lọ wò ó, kẹ́ wá gbọ́ pàmbàmbarì, kẹ́ wá gbọ́ àwọn àṣírí nípa movement, nípa ìgbésẹ̀ bí wọ́n ṣe fẹ́ kó àwọn ọmọ yẹn jáde. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́, ọmọ wò nínú. ẹ bá mi share fídíò yìí, ó yá lókè lọ́run. lónìí lágbọ́rọ̀ òyìn tó fi ní lọ́kàn balẹ̀ díẹ̀, kò fi ní lọ́kàn balẹ̀ tán yánnyán, ó fi ní lọ́kàn balẹ̀ díẹ̀, ó fi ní lọ́kàn balẹ̀ dáadáa. ṣùgbọ́n ibi tí ròyìn yìí bá ti dáa tí ìbá ti dùn, ò ní wípé kárí àwọn ọmọ wa kí wọ́n máa sọ́ngbọ̀ wọn jáde, wọ́n máa pàmpà wọn jáde, kí wọ́n máa gbé wọn jáde, kí wọ́n máa gbé wọn ní ambulance, kí wọ́n máa gbé wọn lọ sílé ìwòsàn, bí kí wọ́n kọ́kọ́ lọ rèé màsáàjì ara wọn, wọ́n kọ́ fún wọn níwẹ̀ tó dáa, wọ́n bó ara wọn pẹ̀lú ọṣẹ àti kànkàn, wọ́n jẹ́ kán sinmi, káti ẹ̀ tó mọ dámọ̀ràn pé wọ́n rè báwọn ẹbí wọn lé. lóòótọ́ lára rí ti mí sí wọn, lóòótọ́ lára tí wọn náà ti fà sílé, lóòótọ́ lọ́kàn ara lé ọ̀balẹ̀, ṣùgbọ́n bọ́kàn ara lé ọ̀bá balẹ̀ a lè fi wé tẹ́ntí ń bẹ lójú ogun. kò sí bá ara lé ó ṣe bínú tó, ara lé ọwọ́ yẹ̀wù yóò sùn, bó tútù bá dé ara lé ó yí sọ́bora. tásọ̀ wo làwọn ọmọ kéékèèké ìfẹ́ yíbora nù gbó, tásọ̀ wo làwọn olùkọ́ wọn fẹ́ yíbora. ṣùgbọ́n ntọ́jú aládùn ara mi tí ọjà aládùn ara tí náà ò ní pé iléeṣẹ́ ológun ti sé wọn mọ́, wọ́n ti ká wọn mọ́ díẹ̀ kí wọ́n báyìí lókù tí wọ́n gba àwọn akẹ́kọ̀ọ́ ìjáde. mọ́mẹ́ntì àwọn ajínigbé ti mọ̀ wípé ìkúrú tilẹ̀ ìtẹ̀yìn ní fàǹfà ẹ̀kọ́ òṣojú mímu mọ́ ibi tí nǹkan bá lọ yìí. àwọn lè mọ́ jàjàyè, wọn ò tiẹ̀ lè jàjàyè ẹni, wọ́n wá ń sáré hasting ransom wọn. gbogbo nǹkan tí wọ́n fi sí tẹ́lẹ̀ wọ́n gé gbogbo ẹ̀ kú o, wọ́n wá dá padà sórí owó nìkan pé kí wọ́n sanwó fáwọn, káwọn yọ̀ǹda àwọn tí wọ́n ti kó. ṣé gbàgbé àti káyà sókè lásìkò tó yẹ ká káyà sókè. ibi tá a wá dì sọ́ọ̀fù ẹ̀ sí òun ni wípé àwọn èèyàn yìí wọn ò ní nǹkan kan tí wọ́n fi àwọn tó kù ṣe, kéròkérò wọ́n mọ̀ gbé wọn wọ̀, wọn ò ní nǹkan kan tí wọ́n fi wọn ṣe ju pé kí wọ́n fi wọn kó gáìdì lọ, kí wọ́n fi wọn gáìdì ara wọn kí nǹkan má bàa ṣe wọn. bóyá àwọn tí ó sálọ ti ráàyè sálọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí wọ́n tó gé sí wọn mọ́, kí wọ́n tó gé wọn dé. bọ́lú àbí o ẹni tí ó bá ti rọ́nà bá lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, the best thing náà ni pé kí wọ́n jọ̀wọ́ ara wọn fún ìjọba, ká máa béèrè fún amnesty fáwọn náà, kí wọ́n ti ẹ̀já kọ́kọ́ gba àwọn ọmọ wa jáde bí ìjọba bá gọ̀, ká fún wọn ní amnesty. bọ́ bá jẹ́ pé gbogbo ìlú ló dẹ̀dẹ̀rìn tí gbogbo ìlú ọmọ tọkàn mọ́. God bless you sir, God bless you ma, ẹ káàbọ̀. bẹ́ẹ̀ sẹ́ wọlé yẹn ibi òní bá yín, ìbànújẹ́ òní kàn yín, ẹ àárín gbé sọnù bí ò ṣe bí ọmọ o, bí òní wáyé tì nígbà kọ̀ọ̀kan, ẹ máa lékún sí ni, ẹ lékún lówó, ẹ lékún lọ́lá, ẹ lékún láìkú tí ṣe bá lè ọ̀rọ̀ ẹ ní ṣàìsàn. kéwèkéwè ayé òní káwọn ọmọ yín, sàgbàsàgbà òní sàwọn àgbà. láyé àtijọ́ ọmọ kéékèèké wọn jí gbé, tìṣẹ̀yìn ló jẹ́ kàyéfì fún wa, tó yẹ jẹ́ pé
panu wọn o àti ìwé àtàgbà ni wọ́n ń jí gbé lásìkò yìí á ti wá ṣe kí láàbọ̀ lọ́n fà wetin we go bọ́ lọ́n fà ẹ káàbọ̀ sọ ẹ káàbọ̀ mà ẹ bá ń pín program yẹn ẹ bá ń jó délé kódóko kọ́ dẹ́sẹ̀ kúkú kọ́ dọ́nà jíjìn láàrin ìṣẹ́jú kan péré báwọn ṣíà rẹ̀ now pápápá ìròyìn tó tẹ̀ á lọ́wọ́ ní kọ̀pẹ́kọ̀pẹ́ ó ní pé iléeṣẹ́ ológun ti gé wọn dé no escape route God bless you sir you are welcome sir you are welcome ma kò sí ọ̀nà àbáyọ tí wọ́n lè gbà kọjá ọgbọ́n òsì digi bí ọ̀bá sókun oríire abduction troops close in on kidnappers hideout wọ́n ti súnmọ́ ibi tí wọ́n wà gangan kò sọ́nà àbáyọ láti jáde ìrètí wà pàárá àwọn ọmọ wa gbà padà ìrètí wà wípé àwọn tó mú wọn ò ní jọ̀wọ́ wọn bẹ́ẹ̀ láyọ̀ àtàlàáfíà I mean àwọn gangan ò ní ṣe láì gbé nǹkan kaná pẹ̀lú iléeṣẹ́ ológun so níbi tọ́rọ̀ dé dúró nù òyeyè mi báwọn professionals níbẹ̀ nu iléeṣẹ́ ológun lẹ̀ yìí gbogbo àwọn security agents tí ń lọ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àwọn professional àwọn expert náà gbọ́dọ̀ rán lọ àwọn eléyìí wọn mọ̀ ọgbọ́n tá a gbé gbà ibi tá a gbé kà bọ́dọ̀ bá kòkè tọkọ ilẹ̀ ó tún níbi tá a tún gbé sí agbede méjì ńkọ́ orí ẹgbẹgbẹ ńkọ́ orí àjà ńkọ́ orí abduction troops closing on kidnappers hideout okay 168 high profile terrorist commanders neutralized. Abdulsalami urges Nigeria to unite against terror, support security agencies to defeat evil. Now, fresh details have emerged on intensive efforts by the authorities to rescue the 39 abducted school children and 7 teachers from Iroyin, Shele, Yawota and Alausa communities. Boya Alausa ti ni Alausa in Orire local government area of Oyo state. News reliably gathered that troops and other security operatives have closed in on the surroundings of the hideouts of the kidnappers in the national park forest in the vigorous move to secure the victims and avert possible escape of the kidnappers. bọ́ọ̀bá lọ lágbára ìwọ́kọ́ ló ní gbogbo ọgbọ́n lọ́dọ̀ àwọn ọmọ ẹ̀ ti pẹ́ jù lọ́dọ̀ wọn orí kókó máa ń kó bá nini irú àwọn ajínigbé yìí kí ló burú ń bẹ pé àwọn ọmọ kéékèèké yìí o ẹ̀já tari wọn lé ṣùgbọ́n ẹni èsùn sí ò ní tètè mọ̀ bó ti láya mẹ́rìndínlógún tẹ́lẹ̀ yóò sì tún fẹ́ gba tó yàwó kan torí pé sùn ṣe kì í tètè yí oníbúrẹ́dì àfìgbà tó bá di mẹ́ta ò níní kò yé wọn bọ̀rọ̀ so in the vigorous move to secure the victims and avert possible escape of the kidnappers, the school children and their teachers were on June 15 kidnapped when the kidnappers invaded Baptist Nursery and Primary School in Yawota as well as 2 other schools in Ishele. As the operative intensified the rescue efforts in the weekend, a former head of state, General Abdulsalami Abubakar, called on Nigeria to fully rally around the security agencies in the battle against terrorism and other violent crimes across the country. Because majority wa ńlá sagbódegbà fáwọn ajínigbé o. Majority wa ní lọ bá wọn lóúnjẹ. Mo bá fídíò kan pàdé. Àwọn èèyàn wa náà ni wọ́n lọ oúnjẹ fáwọn ajínigbé. Can you imagine that? So, as the okay, now call on Nigeria to fully rally around the security agencies in the battle against terrorism and other violent crimes across the country. The sources said troops and other security personnel involved in the rescue operation have effectively surrounded the hideout of the kidnappers within the national park forest area, where they have held pupils and teachers hostage for weeks. It was further learned that the terrorists have been effectively contained within the forest, with security operatives blocking possible escape routes and restricting their movements with the hostages. That is, wọn ò ní láǹfààní láti kó àwọn ọmọ yẹn kúrò níbi tí wọ́n wà lọ síbòmíì, kò sáàyè kò sórí ọ̀fẹ́. Ìbéèrè tí mo ti ń béèrè láti ẹjọ́ iná nu tí mo rí dáhùn mo èsì wá rí dáhùn sí torí lára béèrè mi ni pé àwọn mélòó wọn lọ I mean ṣé wọ́n ń lọ wọ́n padà ni àbí wọ́n dúró síbẹ̀. Àbájáde ilé ìtiwájú ó yé wa wípé wọn ò kó ń bẹ̀ wọ́n dúró síbẹ̀ wọ́n dó tì wọ́n lọ́rùn kò ní sọ́nà àti jáde kò sọ́nà àti jẹ kò sọ́nà àti mú tí wọ́n bá ní náà ni wọ́n máa jẹ lọ́wọ́ from every corner náà ni àwọn security agents ni wọ́n ti máa súnmọ́ wọn díẹ̀díẹ̀ pẹ̀lú ọ̀dà àti àwọn táwọn jẹ́ jagunjagun àwọn táwọn jẹ́ sọ́jà àti ṣerú ẹ̀yà tí wọ́n bá ṣe bá tiẹ̀ jẹ́ jagunjagun àti wo fíìmù orí wa ti fẹ́ dandan American film lóríṣiríṣi
àwa gan lè ṣe wò pẹ̀lú experience fíìmù tàti wò. The increasing surge by the security operatives to the hideout is said to have triggered severe pressure on the terrorists. Their resort to arm twisting tactics, including the recent callous killing of one of the abducted teachers. According to the sources, the resort to the brutal spying is meant to blackmail the authorities and suspend the aggressive and collaborative operation by security agencies to secure the release of the victims. It will be recalled that the criminals initially listed 4 major demands, including the release of the 10 terrorist commanders, before the victims could regain their freedoms. The names of such commanders sought for their unconditional release include Mahmood Usman. Asáàmọ̀ wípé dandan ni kí wọ́n lórúkọ àwọn tí wọ́n ní kán rìlíìsì. Wọ́n fẹ́ kán rìlíìsì wọn lágodi, kí wọ́n rìlíìsì wọn ní kí lórúkọ ọgbà ẹ̀wọ̀n tó wà lọ́yọ̀ọ́ yìí. Màá rántí orúkọ ìjàre, ó pa mi lórí ni. Abolongo, kí wọ́n rìlíìsì wọn lábolongo. Lóòótọ́ gẹ́gẹ́ bí abiyamọ. Àwa náà wà nínú àwọn tó sọ pé kí ló ná wọn láti rìlíìsì àwọn tí wọ́n wà lákòlò àwọn tó wà lẹ́gbàá ẹ̀wọ̀n. Wọ́n rìlíìsì wọn torí àwọn ọmọ ìwà yìí. Yes, we can say that. Because ọjọ́ orí àwọn ọmọ yìí kéré ju nǹkan tí wọ́n experience lọ. We can say that torí pa lè fa àwọn ọmọ ìṣirò ọmọ tiwa náà. Àfẹ́kọ̀ ọmọ tiwa náà wà nínú position bẹ́ẹ̀. Ìlọ́jẹ́ ká pèpè bẹ́ẹ̀ fún ìjọba pé kíjọba ó rìlíìsì wọn. Ìjọba dẹ̀ ní òun ò ní tẹ̀sí bí táwọn terrorist tẹ̀sí bí ìjọba gidi ṣe ṣe nù. Ṣùgbọ́n bí ìjọba gidi ó bá ṣe bẹ́ẹ̀ ìgbésẹ̀ ni yóò fi àwa lọ́kàn balẹ̀. Ìsìn pé kankan dédé mọ fi alọ́kàn balẹ̀ láì nídìí kan káwa náà dẹ̀ mọ tẹ̀ síbẹ̀ káwa náà dẹ̀ mọ jẹ́ síbẹ̀ ká dẹ̀ mọ gbà síbẹ̀ ká dẹ̀ lọ fọkàn balẹ̀ ká dẹ̀ mọ sùn ká dẹ̀ mọ hanrun kò possible bẹ́ẹ̀ ọkàn wa gbọ́dọ̀ wà lára àwọn ọmọ yẹn gẹ́gẹ́ bí abiyamọ ní tó ṣẹlẹ̀ nìyẹn. So include Mahmood Usman, also known as Abu Bara or Abbas Mukhtar and his deputy Abubakar Abba alias Isa Adam or Mahmood al-Nigeri. Ìkọ̀ọ̀kan ni wọ́n jẹ́ bí orúkọ mẹ́ta orúkọ méjì lọ́nà mẹ́ta. Ìwúlẹ̀ pè wọ́n bẹ̀ ìwúlẹ̀ sọ pé wọ́n bí wọn pẹ̀lú ẹ̀ gangan bẹ̀. Al-Nigeri both identified as senior members of Jama'atu Azaro Muslimina fi Biladis Sudan Ansaru, a breakaway faction of Boko Haram. The suspects are currently in the custody of the Department of State Service (DSS) following their arrest by operatives of the agency in 2025. But as the security forces tighten the nose on the terrorists, they are said to have backed down on some of their earlier demands and are now largely seeking a ransom payment. Ó ti bọ̀ ọ̀rọ̀ ti dàtẹ̀ ìkọ́ máa gé tí ajá tá a gé létí tán tí sẹ̀sẹ̀ ń tọ́jú abẹ ìgbà yìí láàárọ̀ tarúgbó sunkún ẹyin ìgbà yìí láàárọ̀ nítorí ẹ̀ka ẹ̀ṣẹ̀ níyì ìyẹn wá ń ṣe é tẹ́ báyìí ẹ̀ ti gbowó kékeré ńgbà náà ẹ̀ ti lọ́ mọ̀ pé ẹ̀ ti pín láàrin ara yín ẹ̀ ti máa fi jẹ mọ̀ládẹ́ fẹ́ fi jẹ ẹ̀ ti yọ̀ǹda àwọn ọmọ wa àwọn ò ti gba àwọn ọmọ wa sílé àwọn ò ní lọ́kàn sọ́dọ̀ tí ń mọ́ á ti gbàgbé á ti close chapter bá a ti fẹ́ tọ́jú àwọn ọmọ tí ẹ release ní ìbáwá lọ́kàn wa ṣùgbọ́n nìsín ẹ ti jẹgun káyìn ẹran o bẹ́ẹ̀ ni ẹ ti gbẹ́bọ yín kọjá oríta o ẹ ti gbé pèsè kọjá ṣọ́ọ̀ṣì ẹ ti gbé sàrá yín kọjá mọ́sálásí. ẹ̀ǹdí fíìmù yẹn ni mò ń dúró dè à ń follow story scene by scene action by action àti ìwà mọ bóòsì àti ìmọ̀ actor so a fẹ́ kó end by tragedy in our own part tó bá end on tragedy to their own part we don't mind a fẹ́ kó parí pẹ̀lú ẹ̀rín pẹ̀lú ayọ̀ ká fi tijó tayọ̀ tí í ṣèdè tí sẹ̀kẹ̀rẹ̀ fi bá wọn ròde ìbànújẹ́ ká fi pàdé àwọn ọmọ wa láyọ̀ àtàláfíà ní tí yóò múnú ti wá dùnnú so báwọn bá lè bẹ́sẹ̀ ilé yìí lọ yóò dùn mọ́ wá nú bí wọ́n bá lè rí wọn kó yóò dùn mọ́ wá nú ṣùgbọ́n bí ìjọba bá rí wọn kó tí wọn ò fẹ́ yí wọn tàgbá yóò tún bà wá nú jẹ́. The news gathered that resources within the affected communities have been able to identify the leader of the kidnap gang gẹ́gẹ́ bí ìròyìn tí mò ń gbọ́ o bọ́ bá jòdòdò pé ẹni tó jó lórí wọn ọmọ pọ̀ mọ́ ọmọ ìjọba àbílẹ̀ oríire ni o bọ́ bá jẹ́ bẹ́ẹ̀ the news gathered that sources within the affected communities have been able to identify the leader of the kidnap gang as someone who was born in the community in Orire local government area who had lived peacefully among residents before becoming indoctrinated by the Ansaru terrorist group. My news was correct. Wàláì. Ìjòyè tí mo gbọ́ nù pé ẹni tó lead wọn tó jó lórí wọn ọmọ ìjọba àbílẹ̀ Orire náà ni ẹ máa bá ti sọ tẹ́lẹ̀ bí òṣó lè ti lé tí ẹ láǹfààní àtijọ́ ni ó lè lé ní sílẹ̀ kún fún títà ẹni tí wọ́n bí sí Orire local government. Òun náà lọ darapọ̀ máwọn ikọ̀ afẹ̀míṣòfò òun lọ́wọ́ kẹtàjà wọn níjọba àbílẹ̀ Orire. Can you just imagine that? Okay, incidentally the affected communities area are at the verge of Nigeria's border corridor leading towards the Niger Republic and the Kanji axis with established challenging terrain and lack of communication networks. More details also showed that intelligence reports previously uncovered plans by terrorists to attack schools in the area, necessitating some proactive moves, including the shutting of some schools by the authorities temporarily. Wọ́n tilẹ̀kùn àwọn iléèwé kan ẹ̀kú bá lé God bless you sir God bless you ma lórí Facebook mi ní wáyé lórí YouTube mi ní wáyé lágbára Ọlọ́run. So wọ́n tilẹ̀kùn àwọn iléèwé nítorí ìjínigbé
prevention is always better than cure. Kò dìgbà tán bá tún ẹ̀sẹ̀ kó wọn ká tó mọ̀ pé a dẹ̀ fura o ara dẹ̀ fura o wọ́n dẹ̀ sọ fún wa o ẹnìkan dẹ̀ wí bẹ́ẹ̀ o ńgbà tán bá ti káwọn ọmọ ọlọ́mọ lọ tó tó tọ́nà tó wá dọ̀nà méjì táàrí ìhà kan fòrí wọ́ mọ́. So the sources equally said the sustained military offensives against terror groups across the country have forced many insurgents to abandon their traditional strongholds and launch attacks on vulnerable civilian targets, including remote communities such as those in Owerri local government area. For months now, security agencies have been reported to have recorded significant successes against members of Ansaru, Boko Haram, and the Islamic State West African Province ISWAP, headed by intelligence provided by DSS. Kí ló dé tí security agents ó ṣiṣẹ́ wọn láṣẹ pé tí wọ́n iṣẹ́ wọn láṣẹ yanjú tá àwa nílé ìgbóṣùbà kárí láì fún wọn torí kò sẹ́ni mórí iṣẹ́ yá ṣùgbọ́n lè yóò tí ìyọrí kò sẹ́ni tí dúpẹ́ lọ́wọ́ aláṣẹkù àṣetán ló lóríyìn oríyìn yín ọ̀pọ̀ kódà bíjọba ò bá fún yín ní ráǹkì àbá jọbajà áò ẹ bá ti gba àwọn ọmọ yẹn complete tẹ gba àwọn tíṣà wọn complete àrà tó bá wù yín kẹ́ fi àwọn tó jí wọn gbé dá tó bá wù yín ẹ lè fi wọn lẹ̀ pé kán máa sá lọ pé kẹ́ kàn fa àwọn ọmọ yẹn lẹ̀ o ẹ máa sá lọ o àti ní ta fẹ́ gbà o tó bá wù yín ẹ lè arrest wọn bó bá wù yẹn lè kàn wọn lápá bó wù yẹn lè kàn wọn lẹ́sẹ̀ bó wù yẹn lè yọ̀ǹda wọn kàn máa lọ ẹ ṣáàjà ara wọn ọmọ yẹn. Competent sources told the press that not less than 168 high-profile terrorist commanders have been neutralized during recent operations, with scores of others arrested. Besides, many insurgents have reportedly fled into neighboring countries in search of refuge. Bàbá lílé wọn tán Nàìjíríà yóò dà bẹ́ẹ̀ fífún ọ ní ransom ló jẹ́ kí wọ́n tún máa pọ̀ sí àwa ti lọ gba tí wọ́n bẹ̀rẹ̀ o ẹ̀yin lẹ́jọ́ lọ wá bí gbàtọ̀ dọ́tí náà ló jẹ́ kí wọ́n máa pọ̀. A senior security officer who pleaded to remain anonymous was confident that the war against terrorism will ultimately be won. Amio. He said, and I quote, "The war against terrorism will be won. We will not relenting in the ongoing offensive until these criminals are either eliminated or forced out of the country." President Bola Ahmed Tinubu recently issued a strong warning to them. The signs of victory are already becoming evident. Ọ̀rọ̀ tí ọ́fíìsà yẹn sọ nìyẹn. In the meantime, former head of state, General Abubakar Abdulsalami, in a statement issued to mark his 84th birthday, Abdulsalami Abubakar náà ti pé 84. Time flies. Gbogbo wa náà la dàgbà o. Kọ́ ló ń jẹ́ gbogbo ẹni tó ti dàgbà ó dògbò. I congratulate Abdulsalami Abubakar on one side. Bó lórí ọ̀fẹ́ àtànúgbà inú bí wá sí lórí oríṣiríṣi ọ̀rọ̀ pàápàá jùlọ ọ̀rọ̀ Masudi Kásìmọ̀ wọ Ọláwálé Abíọ́lá but gbogbo ọ̀nbẹ lọ́wọ́ Ọlọ́run. Now, Abdulsalami described the recent death of retired General Abubakar Rabi and other victims of insecurity as a sobering reminder of the challenges confronting the country. General Abdulsalami, who reflected on his sojourn in the military, which included service during the Nigeria Civil War and peacekeeping missions abroad, acknowledged that many countries are grappling with economic and security challenges, but urged Nigerians to rally together to preserve peace and national unity. He commended the Nigerian Armed Forces and security agencies for their resilience in combating terrorism, emphasizing, however, that the battle must not be left to security personnel alone. Ìmí àtẹ̀yìn nípa pàtàkì láti kó bàbá fẹ́ rẹ́yìn ìjínigbé tí ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Ká má fi dá wọn sọ́jà nìkan, ká má fi dá wọn DSS nìkan, ká má fi dá wọn ọlọ́pàá nìkan. Play your role, let me play my roles. So ìgbà yẹn la tó máa ṣẹ́gun ẹ̀tàn pátápátá. General Abdulsalam, okay, he cautioned against politicization of security matters, a tendency he noted has worsened the security situation and brought us to where we are today. He said, and I quote, "Let us join forces with government and security agencies at all levels to defeat these evils ones who do not recognize ethnicity, religion, political party, communal life, and other forms of identity. Propaganda for political and other selfish gains is also giving oxygen to terrorist groups. The use of fake news on social media to propagate false narratives has served to encourage terrorists and other criminal groups. The success of one terrorist group encourages another." Yes, náà ni mo sọ lẹ́ẹ̀kan. Àti rí tiwa gbà èyí lè lọ gbà tọ̀dọ̀ yín. Ńgbà tí gọ́ọ̀mẹ̀ntì bá fáwọn kan 500 million 400 million 200 million tàbí táwọn èèyàn kan tí wọ́n jí gbé tán sáré kówó jáde tán kó 150 million 200 million kalẹ̀ ńgbà nílé ìlówó lórí o ẹ jẹ́ káwa náà lọ sáìdì bẹ̀. So part of his statement read, okay, the success of one terrorist group encourages another, and unless we have a rethink, we will continue to promote this crisis. Part of his statement read, and I quote, "Hi, General Abdulsalami Alhaji Abubakar, GCFR, on this occasion of my 84th birthday, wish to appreciate all Nigerians for all their love and support all through these years. On this special day, I have had to pause and reflect over the state of things in our dear country. As an officer of the Nigeria Army, the recent tragic death of General Rabi, along with the so many others, marks a defining moment for us as a country. This is very significant to me, having served in the armed forces of Nigeria, fought in Nigeria's civil war, and led Nigerian troops in peacekeeping operations in other countries.
I acknowledge that many nations of the world are passing through a series of economic and security challenges, and Nigeria is no exception. What is needed now is to support efforts to maintain order in the country. It is clear that the success of attaining this objective must be inclusive. The armed forces and all other security agencies have been very strong in the fight against terrorism. But this is not their fight alone. Every citizen has a stake, and it is my plea that Nigerians unite to fight against terror. Over the years, politicization of security matters has worsened the situation, and this has brought us to where we are today. Let us join forces with government and security agencies at all levels to defeat these evil ones who do not recognize ethnicity, religion, political party, communal life, or other forms of identity. Propaganda for political and other selfish gain is also giving oxygen to the terrorist group. The use of fake news on social media to propagate false narratives are served to encourage terrorists and other criminal groups. The sources of one terrorist group encourages another, and unless we have a routine, we will continue to promote this crisis. I urge the armed forces and security agencies to continue their efforts, resolve, and firmness in this fight, and not to be discouraged. I urge government should in every manner continue to take decisive actions and resolve to bring tragedy to an end. Nigeria is the only country we have. I join the army to defend it with my life. I am a firm believer in the united and peaceful Nigeria. A firm believer in the united and peaceful Nigeria. United Nigeria, sorry, you can never bring peace. So divided Nigeria will be peaceful to every one of us. Sorry, our general. At my age, it was and is still my dream that we hand over to our children a united and prosperous nation, so that your children will continue leading us, abi. Your children will continue frustrating us, abi. Your children will continue terrorizing us, abi. I appeal to all our citizens to remain calm and law-abiding. The task ahead requires our collective vigilance. I pray for comfort to the families of our fallen heroes. Once again, my family and I remain deeply grateful for your support. May Allah help us rebuild our dear country. God bless Nigeria. All right. May Allah bless us. May God bless us. May Olodumare bless us. Not to rebuild this country, but to divide this country once and for all, so that we will all have rest of mind. Hausa Fulani will have rest of mind. Yoruba will have rest of mind. South will have rest of mind. Southeast will have rest of mind. Everybody will be at rest. To the best of my own knowledge and understanding, we'll be following the situation of Nigeria as far back as when we were all born. Nigeria go better. It go better. La ń sọ it go better. It go better. Ọdún kelu lógójì. Nígbà tí Saheed Òṣùpá kọrin yẹn nu o. It go better. Ọdún kelu lọ́gọ́ta. It go better. Sódọ́gọ́rùn ọdún ni it go better. Ọdún wo ló máa jẹ́ na Nigeria it go better. Go better la ń sọ it go better. Go better. Ọdún kelu lọ́gọ́ta. It go better tàti òmìnira wa. It go better. Sódọ́gọ́rùn ọdún ni it go better. Ọdún wo ló máa jẹ́ na. So pé Nàìjíríà ó da to the best of my understanding kó da sápò rẹ̀ ṣùgbọ́n ẹja pín Nàìjíríà ẹja pín tápín wọn sàfọ̀ let us divide this country. Mo fọlọ́ ọ̀run búra ìgbà tí ìsinmi lè dé fún tẹ̀rù tọmọ nìyẹn o bọ́dà kálukú máa wà minimize láti monitor. Yes, àwọn east wọ́n lè monitor bọ́dà wọn, àwọn táwọn south west bọ́dà wa máa lòdì wọn láti monitor. Mo láti guide ẹ̀ mo lo Ondo state ti papọ̀ mọ́ Edo state àgé. Mbo Lagos state ti papọ̀ mọ́ Republic of Benin àgé. Mbo Ogun state ti papọ̀ mọ́ Republic of Benin àgé. Mbo Ọ̀yọ́ state ti papọ̀ mọ́ ìpínlẹ̀ Niger àgé. Mbo Èkìtì ti papọ̀ mọ́ ìpínlẹ̀ Kogi àgé. Mbo Ondo ti papọ̀ mọ́ ìpínlẹ̀ gbogbo ẹ̀ bá tá a bá ti gé bẹ́ẹ̀ á ní ìsinmi àwọn tó kù náà wọ́n ní ìsinmi. Now ìjọba fi wá lọ́kàn balẹ̀ pé àwọn security agents wọ́n wà on top of the situation. Wọ́n ti gé àwọn ajínigbé yìí dé, wọ́n ti gé wọn mọ́. Gẹ́tì ẹ̀ mọ̀ tí wọ́n pè bẹ́ẹ̀ as in ká ní a fẹ́ lọ pẹran ní ìsìn ṣé ẹ ti dẹ̀gbẹ́ ọdún rí ẹ ti dẹ̀gbẹ́ rí tá a bá fẹ́ lọ dẹ̀gbẹ́ ẹ̀rùn àwa mọ̀ pé inú gbé yìí o àwọn ẹran máa ń pọ̀ ń bẹ́ o àti dẹ wáyà àti mú àwọn kan ṣùgbọ́n àwọn kan gbọ́n ju wáyà lọ adẹ tàkúté àwọn kan gbọ́n ju tàkúté lọ tàbí alé wọn débẹ̀ tàbá kẹ́fì wọn débẹ̀ àti wá sọ̀rọ̀ àdì gbogbo yẹn àwa move nígbésẹ̀ díẹ̀díẹ̀ à ń sún mọ́ra wa àwọn ẹran yẹn náà wọ́n ń gbariwo wa lọ́tún wọ́n ń bọ́ lọ́sì àwọn náà wọ́n ń bọ́ sáàrin ní tí àwọn iléeṣẹ́ ológun lẹ̀ yìí ti dé nìyẹn wọ́n ti gé wọn dé wọ́n ti gé wọn sáàrin kò sọ́nà tí wọ́n fẹ́ gbà sá lọ gẹ́gẹ́ bí tí wọ́n fi fọkàn wa balẹ̀ àwọn ajínigbé yẹn ò lè escape ó túmọ̀ sí wípé á rí àwọn ọmọ wa gbà just a matter of time yẹn lèmi àtẹ̀yìn ọmọ tàbí ká sọ pé àwọn ọmọ bóun ló ṣe jìnnà síbi tí wọ́n wà sí sójú mẹ́rin kan lọ ṣé wọ́n ń gbóhùn wọn kí ló fi wọn lọ́kàn balẹ̀ pé wọ́n ti gé wọn dé lóòótọ́ pé kò sí escape route fún wọn iléeṣẹ́ ológun yóò wá sọ fún wa àgbàlagbà ọ̀sá àgbọ̀dọ̀ ríku kó tún dààmú rìn kò gbọ́dọ̀ wá di lọ́la kan àbí lọ́tún la kan àbí lọ́sẹ̀ tí ń bọ̀ kan kí wọ́n wá sọ pé sorry ibi táwọn rò pé àwọn ti gé wọn dé àwọn ọmọ páwọn kọ́ wọn wà ń bẹ̀ àwọn àgbẹ̀ kan wọ́n ń dáko ń bẹ̀ tàbí àwọn ọdẹ kan wọ́n ń yìnbọn ń bẹ̀ tàbí àwọn ẹnìkan ni wọ́n ń ṣe é dún bẹ̀ oríṣiríṣi nǹkan wọ́n lè sọ o eléyìí ni yóò dùn wá o tí ó dẹ̀ mú wa react so àkàndọ̀rọ̀ àwí kòńkò ọ̀rọ̀ ló délẹ̀ yìí o ẹ jẹ́ ìwé bọ́yá ń wọ́n èèyàn méjì possibly tí n bá
rí èèyàn méjì tí wọ́n fẹ́ pè tí wọ́n ní gbólóhùn kan àbí méjì láti sọ lórí ìròyìn yìí tàbáwọn tí wọ́n tún fẹ́ láì tiwa sí lórí ẹ̀ tàbáwọn tí wọ́n tún fẹ́ fún alẹ́ experience lórí ẹ̀ possibly +234 915 147 9599 +234 915 147 9599 àti +234 904 851 9362 +234 904 851 9362 nọ́mbà tẹ́lẹ̀ sáré pè sínú nígbà tí gba méjì tàbí mẹ́ta tó bá tètè wọlé ni o bí ó bá tètè wọlé wọ́n máa lọ lé wa pẹ̀lú ògùn Ọlọ́run so ọ̀rọ̀ rẹ̀ o gbogbo mùtúmù wa ṣé mo fò Kwara ni ok ibi tí Kwara state ti tó ti tán mọ́ tó ti close mọ́ Niger state a block ẹ̀ bọ́dà wa ó máa make sense gan so kì í ṣe pé ọmọ Ìgbò nílé wàlẹ̀ Yorùbá rọ o wọ́n wà o a lè jẹ́ kó jẹ́ visa free a lè jẹ́ kó jẹ́ pé wọ́n gba visa ni o bọ́bá jẹ́ mo jẹ́ president lásìkò ìgbà náà wọ́n gba visa gan tó wọlé ni o àwọn Haúsá náà wọ́n gba visa gan tó wọlé ni o wọ́n sì fún wọn lófin mọ́ bá ti ń wọlé mọ́ bá ti ń wọlé láàmú ọmọ yé wọn. Nigeria is not just organized we are not organized at all Nigeria fail wa gan Nigeria fail wa àwọn leaders wa fail wa gan wọ́n fail wa látòrí national ID card láti 2014 àti ní plastic national ID card ti today cellophane one là ń gbé káàkiri eléyìí tán laminate yẹn là ń gbé káàkiri láti 2014 12 years ago Nigeria ò lè dá organize national ID card kọ́ wá insulting oríṣiríṣi àwọn èèyàn wọlé sí Nigeria on a daily basis àmọ́ yé wọn no data anybody ló lè ra sim card wa anybody ló lè register sim card wa so far tó bá ti lórúkọ àwọn African countries kan wà tó jẹ́ pé kò ṣeé ṣe bẹ́ẹ̀ mi ò gbé èèyàn lè wọ Ghana lónìí káwọn mọ̀ pé èèyàn wọ Ghana ṣùgbọ́n ilé tèmi mọ̀ ni pé bó bá wọ Cairo lónìí wọ́n mọ̀ pé ó dé Cairo lónìí gangan náà ni o. hello. hello ma o. hello Awíkókó kálẹ̀ o. yes ma ẹ kálẹ̀ ma. ẹ kú iṣẹ́ ìlú. yes ma. a máa júṣe fún wa o. àmì o. ẹ pẹ̀lẹ́ bàbá mi ẹ kú iṣẹ́ ẹ kú ètò náà. yes ma. Nàìjíríà ti fẹ́ẹ̀lì tipẹ́tipẹ́ kì í ṣe ọ̀rọ̀ ìsìn àwọn ó kò túbọ̀ wá ń bàjẹ́ ó wá ń burú sí ni ó wá túbọ̀ wá ń dojú délẹ̀ ẹ wò kí là ń wí kí là ń sọ kí là ń wí kí là ń sọ nílùú tó ní sójà tó ní ọlọ́pàá tó ní air force tí wọ́n ní gbogbo kínní tí àwọn abduct àwọn ọmọ láti how many days sínsìn. more than 1 month. tí wọn ò rí nǹkan kan ṣe sí tí wọ́n dẹ̀ ṣètò ṣe wá rèé tó dùn méjì ni pé ọ̀tẹ̀ táwa Yorùbá wa tún bára wa ṣe yìí o ọ̀tẹ̀ tí Yorùbá tí ṣe yìí wá tún bá ìṣẹ̀dá ìṣe láì kì í ṣe àwa torí mi ò mọ wáyé wọ́n ní kí ọkùnrin rí ejò kí obìnrin pa ṣé bí kéjò má ti lọ ni kó tó jíire ń sọ kí ló wá dé kí ló ń ṣẹlẹ̀ irú àbámọ̀ wo ni eléyìí tó ń ṣẹlẹ̀ sí wa àwa diaspora àti sunkúnsunkún àti gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ àti ṣe gbogbo ẹ̀ kò ní ìtumọ̀ torí wọ́n ti bá èṣù múlẹ̀ èṣù tiwa kọ́ kì í ṣe èṣù tiwa kì í ṣe láàlú wa o kì í ṣe láàlú ògo kì í ṣe ògidì ògo tiwa o àwọn sàtánì tiwọn ni wọ́n ti bá múlẹ̀ wípé òun ló máa àfi káwọn rẹ́yìn ara wọn láì kì í ṣe tiwa bíkọ́ gbogbo ẹ̀ ń sọ̀rọ̀ pé ìlú ò ṣe kinní kan wọn ní díìsì wọn ní dàtì ṣé ní àwọn diaspora tẹ́ ẹ̀ ń gbọ́ kẹ́ ẹ má tiẹ̀ lọ ṣé ẹ rí ibi tí wọ́n ti mú bandit tí wọ́n tún lọ rehabilitate tí wọ́n ń dá padà sínú ìlú. n ò rí wẹ́ẹ̀rí ọmọ mi ṣé ẹ rí rí ni. n ò rí wẹ́ẹ̀rí máa o. ẹ mọ iye ọdún tó ń fi tí ìlú tí mo wà yìí tó ń fi lébi ńlá ní àfìgbà tó ń mú pa. kí lẹ̀ ń sọ yìí ẹ mọ iye táìmù tó ti commit atrocity kí ìbámu tó wá mú pa kí là ń wí àti wa àwa ẹ wo general ejò ṣanpa nínú gbóngbà tó ń mú. a ti níṣòro bàbá mi individually ni kí oníkálukú máa du orí ẹ̀ báyìí jà forí ẹni. kì í ṣe jà fojú mọ́ o. tó bá jà fojú kan ṣúra ìṣòro fún ẹni tó lágbára tó lóun fẹ́ ẹwọ nǹkan tó ẹwọ kan ṣe yí ìrìn àjò májàsọ láǹsì. bẹ́ẹ̀ni ó di nǹkan méjì gbáǹkọ gbì tó ṣe lẹ́ǹgbà tí wọ́n kó àwọn pípù tá à ń sọ àwọn ọmọ ọlọ́mọ àti àwọn tíṣà yẹn ó di nǹkan méjì tó làmìlaka tó ti rescue àwọn méjì ṣùgbọ́n ṣé wọ́n jẹ́ kán announce ẹ̀ ṣe bí wọn inú mi dùn fún TVC bí wọn ṣe bójú Mákindé jẹ́ o wọn ṣan mọ́lẹ̀ wọn kàn fọ́gi mọ́rí wèrè kó lọ wábi wọ̀ torí pé ó gba ìbọ̀dè òun ló kó àwọn ọmọ yẹn òun ló kó wọn òun ló kó gbogbo wọn ló kó wọn pamọ́ wọn wà nínú igbó kan wọn ráǹdì wọn ẹ̀rọ ni wọ́n pa tẹ́yìn bá ní last time tí woman àti principal yẹn sọ̀rọ̀ tẹ́ bá wo containant yẹn tẹ́ bá wo dressing yẹn ṣé kò wẹ̀ ṣé kò fọ ẹyin láti kò ní fọ ẹnu láàrin ọ̀sẹ̀ kan tí gbogbo ẹnu ẹ̀ lip àti bẹ́ẹ̀ dànù. bẹ́ẹ̀ni so tẹ́ bá ṣe ń tọ́ra we in diaspora we knew quite fine pé wọn sínú igbó kankan ò Mákindé tọ́jú wọn pamọ́ síbì kan ni ṣé bẹ́ẹ̀ níbi tí Ìgbòho tó ti lọ ní wọ́n rìn bíi 30 kìlómítà kan tó wọnú igbó yẹn àwọn ibi tí ọ̀dọ̀ àwọn pípù báwọn yẹn ni máa yìí máa lọ tọ́jú wọn sí mò ń sọ wà tó bá fẹ́ kú kó parẹ́ kó fi àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀. all right ma God bless you ma. Nàìjíríà ò lè dá kò lè ba kò ń ṣèpè àti gbàdúrà àti títí kádẹ́ máa gbé wọn ṣépè. àdúrà ò gbàjáre. olódò dẹkùn jẹ́ kó ṣe lẹ́ẹ̀kejì otherwise Yorùbá sun wọ́n á sun ẹ̀jẹ̀ wọn ò ní rí i. mo fọlọ́ búra Ọlọ́run. wọ́n á sun ẹ̀jẹ̀ wọn ò ní rí i sun ẹjọ́ ṣé òbí náà fẹ́ lọ bá dábà wọn àbí àwọn arábí àbá ti kú. ṣé ìbẹ̀lẹ̀ ṣé náà ti ní ọmọ Yorùbá wá sádọ̀ àbílẹ̀ náà mo máa ń bẹ̀rù mo máa ń kúnlẹ̀ láràárọ̀ tí máa ti ń bẹ ẹlẹ́dàá gbàdúrà fún ìṣẹ̀dá mi àti ìdílé mi mo máa ń gbàdúrà fún orí Yorùbá kó má gbàbọ̀dẹ̀ tí olóde òde bá fi lè mí sí second time yìí
a máa fi Yorùbá pìtàn ni o àfi tá a bá fẹ̀rẹ̀ sọ èdè ìlú kù ẹgbà bí mo ṣe sọ ádà fún ìwà máa ṣe fún ojú tí o jọ máa wo tó ìwọ náà bá rìn máa wẹ̀yìn wà níwọ̀ ẹtì o jẹ́ kí ti wádìí ojú ẹ̀ ò ní fọ́ o ṣé bàbá God bless you ma. Yes ma. Wow, ó tọrọ bí ìsọkúsọ bàbá sọ ní ìsìn wọn pa nǹkan pè ní but reality kò ní sọ pé ká mọ̀ sọ òun o ẹ̀wọ̀n bínú o bàbá yìí ṣe mistake Bọ́lá Tinubu ọ̀wá wọlé lẹ́ẹ̀kejì Ọlọ́run dáríjì mi Ọlọ́run dáríjì mi èmi náà kó Nàìjíríà wọ́n máa tako Yorùbá bí lójúmọ́ ni o wọ́n máa ṣépè fáwọn èèyàn bí lójúmọ́ ni o wàláì kódà kó jẹ́ kútọ́ níbẹ̀ lásán ni wọ́n dúró sí wọ́n kọ̀kọ́ kó Nàìjíríà náà fòdìdì ọdún mẹ́rin tẹ́ ẹ bá dìbò tẹ́ ẹ bá fọ̀tẹ̀ dìbò fún tẹ́ ẹ fọ̀tẹ̀ gbé síbẹ̀ tí ó lò lórí àlééfà wọ́n kọ̀kọ́ kó Nàìjíríà náà wọ́n máa fojoojúmọ́ sọ̀kò kò jù bẹ́ẹ̀ lọ o mi sọ pé kíkálukú dìbò fẹ́ tó bá wù o mi sọ bẹ́ẹ̀ o ṣùgbọ́n tí Yorùbá bá fọ̀tẹ̀ ṣe jálẹ̀ ojú ọjà akadọ́ra ogun àjà wàrà ogun kasọ̀ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́dọ̀ bàbá ńlá bàbá ọlọ́run ṣe èyí náà tó wọ́n máa lọ o èyí náà tó wọ́n máa lọ èyí náà tó wọ́n máa lọ o èyí náà tó wọ́n máa lọ ìbò ní sùúwà dédé egun èyí náà tó wọ́n máa lọ ìbò ní sùúwà dédé egun èyí náà tó wọ́n máa ó tó bàbá gbọ́ tó nílò àṣìṣúnmi àìtó nílò ọjọ́ gọ̀ǹgọ̀ ọjọ́ tí mo dé gbọ̀ngàn sùn ní ọ̀rẹ́ mi pé ariwo bá yóò kìkì gbàtà òkìkì ọmọ jára àdúgbò sùn ọ̀rọ̀ tó dìjà létí akínlẹ̀ ìlú àti bá wọn. hello. ẹgbẹ̀rin ọ̀dọ̀ bẹ́ẹ̀ gbẹ̀rin ọ̀dọ̀ ẹlẹ́gbẹ̀ ọ̀dọ̀ òrùn dẹ́rù kú bá dá lọ́mọ rẹ̀ gbé. àwí kòńkó. hello Mr. Ṣẹ́gun Bàtólà. orí ètò ni mo wà mo sì ń gbọ́ yín ní gbèjègbèjọ àbí lẹ́yìn ètò lẹ́tí fẹ́ bá mi sọ̀rọ̀. èmi gan wo ẹ báyìí kòkó mo ń wá wí kòńkó bó ṣe ń dàgbà sí ló ń kéré lójú ó ń dàgbà sí kó ojú ẹ̀ ń kéré bí you look like 16 ọlọ́run àṣà àjídèwé pọ̀. wọ́n sọ bẹ́ẹ̀ àwọn èèyàn sọ bẹ́ẹ̀. wàhálà ìwà àti last born mi ti ṣe mo ojú lẹ́jọ́ ní 2025. wà á tí ì bá ṣe irúgbọ̀n mi tó funfun. kò funfun ọlọ́run ló dá sí o. n bá sì máa claim ọlọ́run bó ṣe rí ni natural ni. oògùn bọ́n ló jẹ́ kí irúgbọ̀n funfun. irọ́ ni tí n bá lóògùn paracetamol ni tàbí fẹ́ǹsìkì èmi. oògùn bọ́n ló jẹ́ kí irúgbọ̀n funfun. kò sí túpẹ̀. wọ́n ní níbi tí mo ti wá Ìjẹ̀ṣà ní mèrè mèrè sọmọ àlè ọmọ Yorùbá pọ́nbélé ni mí Ìjẹ̀ṣà àáyán ìbẹ̀rù òbò kan tó lẹ́gbẹ̀ẹ́ àkàtà òbò ló kó forí sọlẹ̀. bẹ́ẹ̀ ni o ọ̀gángan ọ̀nà lálákè sọ o. bẹ́ẹ̀ ibi tá a bá dé ń sìn tí Tinubu wà wọlé lẹ́ẹ̀kejì in fact bí ìgbà tí àwa kọ́ la máa jẹ ìyà ló máa jẹ wá. yóò pé tí wọ́n bá la fẹ́ jẹ tán bá gbé fún wa fẹ́ jẹ ìyà. ìyẹn lè sọ pé òun jẹ. ṣùgbọ́n tí ìyà fúnra ẹ̀. ó ti wà ready made o wọ́n ti po kalẹ̀ o. barbecue ìyà ó ti barbecue ìyà tó sùn lórí iná tó ti tán fi yọ̀ tó ti fata sí. Ọlọ́run. so nísìnyí gbogbo nǹkan ti dàrú bí ẹsẹ̀ télọ̀ ó dàbí ìgbà tó bá ní pé a sọ̀rọ̀ lábẹ́ aṣọ àwa gan lọ́dọ̀ wa ní ibi tẹ́mi gan ti wá àwọn mistake kan ti ṣẹlẹ̀ lọ́dọ̀ wa bẹ́yẹn kí ṣe nǹkan tí mo lè máa sọ síta torí wọ́n ní èèyàn òkè ń ta ara ilé ẹ̀ lọ́pọ̀ a sọ̀rọ̀ lẹ́yìn tó ṣùgbọ́n lọ́wọ́ níbi tá a dé dúró ń sìn àwí kankan tí bá tẹ̀ máa béèrè lọ́wọ́ wò gangan pé kí ni ìgbésẹ̀ tí wọ́n rò pa lè gbé ń ṣe tí nǹkan lè bẹ̀rẹ̀ sí dùn. sí ní Nàìjíríà. bẹ́ẹ̀ni. kò sí ìgbésẹ̀ kankan. ok wọn náà akéde ogun kan ti dàrú. kò sí ìgbésẹ̀ kankan rárá kò sí ìgbésẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí tó. sórí a tún wá ṣe mistake sórí Ṣèyí Mákindé yẹn àwọn kan wà tó yẹ pé ojú Ṣèyí Mákindé lẹ̀ ń wò sọ̀rọ̀ inú ẹ̀ ó gba Ṣàngó ó gba láàlú. Ṣèyí lè in fact èèyàn líle ní. bó ṣe wà yẹn mo rí nídìí pé kò kíà láti jẹ́ kẹ́mi èèyàn bọ́ pé kó lè fẹ́ nǹkan tó fẹ́. tó o fẹ́ tí yàrá jẹ kó tó gbọ́n ó yàtọ̀ sẹ́ni tó kàn bọ́ gbọ́n tán jókòó tán ti ń kọ láti ilẹ̀ kò ní mọ iye ọgbọ́n. bẹ́ẹ̀ni. ṣùgbọ́n Ọlọ́run ọba tó lọ dé ní kó jọ a bá ń bẹ Ọlọ́run a kàn ń agẹ́ẹ̀tì ẹ̀ rọ́ǹgì láti máa sọ pé à ń gbàdúrà. Ọlọ́run gbogbo tá a nílò pápátá lọ́lọ́run pèsè fún wa. bí ọwọ́ ọ̀tún bá wà ọwọ́ òsì wà ó ti wà ní àkọọ́lẹ̀ pé ẹgbẹ́ kìíní sọ́wọ́ ọ̀tún o ẹgbẹ́ lè sọ́wọ́ òsì àwa gbé sọ́wọ́ ọ̀tún táwa bẹ̀rẹ̀ sí pé àwọn ọlọ́jọ́ bá mi dá padà sọ́wọ́ òsì ẹ̀bí ta ni. kò yé mi. o fẹ́ wọlé o sọ kọ́kọ́rọ́ lẹ́nu o dójú ọ̀nà o rí kí o wá ń gbàdúrà pé wàá máa gbàdúrà máa gbà wẹ̀lẹ̀kùn yín máa ṣí. Sicilia ni. ta ni dìdìrìn. Sicilia ni. so níbi tọ́rọ̀ dé dúró ń sìn èmi o tó o bá dira ó yẹ kí n wà Naija ní bíi 2 weeks ago mo cancel ẹ̀. torí mo ń láti jẹ gbé kí n jẹ kára wọn ẹ mọ́. kí n ṣe bíi tàwí koko kí n dúró tán lórí ẹni tí ò bá dúró tán gbogbo máa ṣe bíi eléyìí ojú tẹ̀mí wò yìí ojú yóò rọ̀ mọ́ ojú ti dojú Ṣàngó ó ti jọ ojú Aláàfin ṣé mo ojú ni àwíkọ̀kọ̀ àtàláàfin ní. bẹ́ẹ̀ni ojú yẹn bẹ́ẹ̀ máa fẹ́ láti sìgá kò ní ìdìbò ń sáná sí mọ́tò bá ti fi sìgá sí báyìí. ó fi náà ràn bàbá God bless you sir. àwíkọ̀kọ̀ àásọ̀ lẹ́yìn ètò kò sí wàhálà bàbá kò sí wàhálà all right bàbá hello. ẹni tó ń pè lemọ́lemọ́ yìí tẹ́ bá fẹ́ pè padà lẹ́ẹ̀kan sí kí n lè píkẹ́ ibi tẹ́ ti orí fóònù lẹ́ ti máa gbọ́ mi o kò sí ibi tẹ́ ti wò mí yẹn o ibi tẹ́ ti wò mí yẹn máa delay yóò ń ti sọ̀rọ̀ tipẹ́ kẹ́ tó ẹ̀sẹ̀ gbọ́ mi orí fóònù lẹ́ ti lè lísìn sí mi ó ń sàn fọwọ́
hello sir. Hello. Yes sir. Alùpùpù ni mo fẹ́ bá sọ̀rọ̀. Orí ètò ni mo wà yìí sá o. Ṣé mo ti máa sọ̀rọ̀ fẹ́ sọ̀rọ̀? Orí ètò ni mo wà yìí sá o. Orí ètò ni mo wà yìí o. Ẹ ṣe alùpùpù. Yes sir. Ọ̀rọ̀ bí ẹ sọ ọjọ́ jáde kọjọ gàbí wọ́n fẹsẹ̀ sí méjì rẹ̀. Ìgbó àtúrú wọlé ìyá àtúrú bọ́sà. Bẹ́ẹ̀ni. Táyọ̀ ọmọ gbégbó àtúrú tó wọlé ìyá àtúrú bọ́sà. Ìṣúta àgélé yìí ní gbàgbé ètò yín dáadáa. God bless you sir. I'm calling from Nigeria. God bless you sir. So ọ̀rọ̀ ìjà ń sọ yìí èmi bí ẹgbẹ́ tí mo sọ̀rọ̀ ní òde sùn látọjọ́ náà láti tẹ̀lé. Ní òde sùn àtàwọn ìyàwó mi lórí àwọn ọmọ yẹn. Ìbéèrè tẹ́ ń béèrè ẹ̀rẹ̀ mi náà ń béèrè pé kí làwọn ọmọ yìí jẹ kí ni wọ́n mu aṣọ orí ọ̀gbọ̀n náà ṣe. Wọ́n pọ́ síbù náà kó ti àárẹ̀ ìdìbò kan ẹ̀yìn mákindé. Ó pọ́ síbù kó ti àárẹ̀ gbogbo ètò yẹn. Ó sì láwọn tí ó tún máa rántọ́ lọ́mọ gbóúnjẹ fún wọn. Wọ́n àlàyé ó kò kọ̀ lẹ́ràn tó bá yá àwọn bàbá lérí. Bẹ́ẹ̀ni sà. Ó ní fi amọ́kàbalẹ̀ fọmọ Nàìjíríà amọ́kàbalẹ̀. Òṣèlú níbi ìjọba tó ń lọ. Kò ní ìjọba tó ń lọ pẹ́ńtẹ́ẹ̀tì kò ní ìkẹta mi tó bá wọlé. Tó bá wọlé ọwọ́ yàrá ẹ̀. Ní ìkọ́ta. Tó bá wọlé ọwọ́ nù yàrá ẹ̀. Olú wàhálà ni ọwọ́ ìpínlẹ̀ ìwọlé yìí kò sì ṣe gbàgbé ìjọba tí ó bú jára. Àtẹ̀mí ti fi sínú àjọ àjọ túmọ̀ sùn láàfáà ní pé Ọlọ́run bá a tún àwọn ẹlẹ́ àti gbogbo nígbà àtàwọn tí gbogbo kíkí bẹ́ẹ̀ ti àwọn èèyàn tó ń gbọ́ síbi Ọlọ́run tó ọlẹ̀. Ọlọ́run wa máa mú gba àwọn tó wà ní ìdílé àtàwọn bàbá àtàlẹ́ wọn. Ọlọ́run kó máa mú wọn ní. Àmín. God bless you sir. Àmín. Ẹ ṣé mo dúpẹ́ sá. Àmín o. Ẹ ṣé o gbọ́ sá. Ó dàrú sá. Yes sir. Ẹni tí ìwà sábẹ́ amọ̀ ni ó sùn tí ọ̀nà kọ̀kọ́. Ìgbé wọn jẹ́ ọmọ ní tó bí èmi lójú ń bẹ̀ ní èjì àwọn ọmọ yẹn. Ọdún 2, ọdún 4, ọdún 5, ọdún 6, ọdún 8, ọdún 10, ọdún 12. Wọ́n ní ìtọ́dàgbà nínú wọn lọ́dún 15. Kí lọ́mọ 15 years mọ̀. Ọlọ́run nínú àánú ẹ̀ yóò ṣàánú wa ní Nàìjíríà. The solution láti sọ o. Ẹ má fọkàn sí ọ̀rọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ má mọ̀ lísìn sí Abdulsalami Abubakar o. Ọjọ́ ogbó ní ìyọ́lẹ́nu o. Gbogbo tó ń sọ ọmọ ọdún 24 ó ti darúgbó padà ó ti dọmọdé padà. Sọ̀rọ̀ ọmọdé ní sọ ọ̀rọ̀ gidi wà ńbẹ̀ ń pé káràn ìjọba lọ́wọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ ilé tí ògidì ńbẹ̀ tó jẹ́ arán ò ní pé òun lálàá pé kán build Nàìjíríà kán lè gbé fáwọn ọmọ àwọn. Kán build north kán gbé fáwọn ọmọ wọn north. Ẹ jẹ́ ká náà build south west ká gbé láwọn ọmọ wa lọ́wọ́. Kò pọn dandan wípé ibi táwọn òyìnbó gbé wa sí ńlá gbọ́dọ̀ gbélé ayé wa kà. Àti débi tá a ti gbọ́dọ̀ láròjinlẹ̀ láròpadà pèsè ibi tán fẹsẹ̀ wálé náà láwà àbí ká yan ipa míì to the best of my understanding mo nígbà wípé náà káàrò òjire a lè yan ipa míì àti ní ipa tá à ń tọ̀ bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ká dún lórí ipa míì. Now nínú ọ̀rọ̀ tí Olúwo sọ tá a kà sí ọ̀rọ̀ pé gbogbo ẹ̀ náà ni ọ̀dà ó lè pọ́ǹtì kan valid point ni o wípé òun sọ fáwọn àfáà tí wọ́n bá rò pé àwọn dángájíá ẹ̀yin pásítọ̀ tẹ́ rò pé dángájíá ẹ̀yin aláwo oníṣègùn tẹ́ rò pé dángájíá ẹ̀bọ́ta ẹ̀ ń sọ láwòrán ìṣẹ́lẹ̀ ìgbà náà lẹ́tọ̀ọ́ mọ̀ wípé Christianity, Islamic religion, a fi ń kóra wa lómi ọbẹ̀ ni, a fi ń fi búrẹ́dì kóra wa lómi ọbẹ̀ ni. Ntí kálukú jẹ́ kálukú wá kiri. No prayer can move anything from anywhere. Kò sí prayer tó lè fún ọlọ́kọ, kò sí prayer tó lè fún ìyàwó, kò sí prayer tó lè fún oníṣẹ́, kò sí prayer tó lè mú ọ lọ ìlú òyìnbó. Bọ́ọ̀ bá ní tí àwọn òyìnbó ń fẹ́, bọ́ọ̀ bá ní criteria àwọn ò ní fún ọ. Wọ́n ti print letter tí wọ́n fún ọ kalẹ̀, wọ́n dà ní pé blue ni. Sorry, we can't give you visa. This letter will explain why. Ìwọ lọ́lọ́ máa bá polójú ọ̀nà, bóyá lílo sì ti lọ́ọ́ kà á. Wọ́n sọ fún ọ báwọn fún visa nù, bí èèyàn pray jù bẹ́ẹ̀ lọ. So olówó lọ́wọ́ tó if you have your money you can go to any country. O bá níṣẹ́ tó wọ̀ tí 50 million more than 50 million naira America fún visa. Wọ́n mọ̀ bọ́ wà tó bá ti dá Amẹ́ríkà ọ̀ bùtẹ́ẹ̀lì ọ̀ san táàsì ọ̀ wọ káàbù. Wọ́n sì mọ̀ pé wọ́n tó níṣẹ́ tó olówó tó wọ̀ tí 50 million nínú àkáǹtì tó wó dẹ̀ wọlé síbẹ̀ tí ń jáde. Wọ́n mọ̀ pé ò ní fẹ́ fi iṣẹ́ rẹ̀ lẹ̀ Nàìjíríà. Iṣẹ́ tí ń fún olówó tó fi ní 50 million lákàǹtì ò ní fi lẹ̀ Nàìjíríà kó sọ pé wájú kò sọ́dọ̀ àwọn ọ̀fẹ́ wọlé ọ̀fẹ́ jáde ni. Ṣùgbọ́n wọ́n tó ti ro pé wọ́n jẹ́ pé àwọn àbúrò ẹ̀ lọ́ọ̀ṣẹ̀ fẹ́ dáwó tíkẹ́ẹ̀tì fún ọ tàbí lọ́ọ̀ṣẹ̀ dáwó físà fún ọ Amẹ́ríkà mọ̀ pé òun tẹ ilé ẹjọ́ ni òun lè fún físà láéláé lẹ́gbẹ́ distance kan ni wọ́n kọ́kọ́ fi fún físà náà kàn tiẹ̀ kàn tiẹ̀ àti fún físà nílò ń bẹ̀yàn kan bọ̀ gbówó ní àkáǹtì ẹ̀ kọ́ sẹ́ndì ẹ̀sìn padà láàrin ọ̀sẹ̀ kan àbí láàrin oṣù kan Amẹ́ríkà wà mọ̀ ni àbáwọn tó fẹ́ fún físà embassy ọmọ wọn bá wo statement ẹ̀ mọ̀ bówó ṣe wà ń bẹ̀ bówó ṣe jáde ṣùgbọ́n jẹ́ businessman Dangote sọ pé wọ́n lọ Amẹ́ríkà tó sọ pé kò ní lọ sọ̀n wáìnì mi ni House of Rep member sọ pé wọ́n fẹ́ lọ sí US wà ní fún físà sọ̀n wáìnì mi ni if you have your money you go to anywhere no prayer can take you to any country tí prayer bá take you to any country á jẹ́ pé o ti lówó lọ́wọ́ ni kò sí prayer tí ó fún ọ láya rere tàbí tí ó fún ọ lọ́kọ rere ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà fẹ́ra wọn ṣọ́ọ̀ṣì wọn ò sàlùbáríkà kọ́bọ̀ fúnra wọn àìmọye èèyàn lọ́jọ́ pípa tí wọ́n ti pàdé àìmọye ọkọ àtìyàwó wọn pàdé nínú bọ́ọ̀sì àìmọye ọkọ àtìyàwó wọn pàdé lórí ọ̀kadà wọn ò níjà látàárọ̀ dálẹ́ rí pa tí wọ́n ti pàdé kìí ṣe ṣọ́ọ̀ṣì kìí ṣe mọ́sálásí àìmọye lọ́ pàdé ní àsàlátù wọ́n jàjòrò lọ ẹ má bínú jàre àwọn tí mo sọ̀rọ̀ sí ni wọ́n rán sí mi pé kí n máa wúkọ́ n lè má tètè máa lọ oníyànṣẹ́ ọlọ́fẹ̀ẹ́sẹ̀ ìtẹ́wà mi fẹ́ jẹ́ sí ẹ̀kọ́ ìbínú o èmi ò sọ̀rọ̀ kéèyàn ó lè láìkì mi rárá o mi ò sọ tinú mi ní sọ bó ṣe ní lọ́dọ̀ mi ni so the earlier the better tá a bá padà sí ìpìlẹ̀ unfortunately ó ti pẹ́ wájú a lè padà sí ìpìlẹ̀ mọ́ àwọn ọmọ tẹ́ bí
àṣàwò lẹ́kọ́ wọn àwọn ọmọ tẹ́mi bí àṣàwò wọn mọ̀ so tá bá kàn ń fìkà ara wa ní ìsepá fẹ́ padà sí ìkìlẹ̀ kò make sense mọ́ kò work mọ́ ilẹ̀ Yorùbá lè work tán bá divide Nàìjíríà one kán kọ́kọ́ dá wa padà sí regional federalism àbí nǹkan láti bẹ̀ ká kọ́kọ́ manage ara wa for some times wọ́n bá ti dá wa padà bẹ́ẹ̀ kó nílé orí lékílẹ̀ ọ̀fẹ́ wọ́n mọ yíbò káwọn náà lọ tún lẹ̀ wọ́n ṣe Haúsá Fúlàní wọ́n lọ bí òde lo wọn àníìdí ṣumẹ́kà mọ́ níbo láti wọ bàtà tó ti já gan tá a gbé fún ṣumẹ́kà ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni wọ́n gùdù ní ṣumẹ́kà quote me anywhere majority ọmọ Yorùbá wọ́n bá ṣe bàtà fún ọ ó rò pé kìlì náà ti kó wa so àníìdí ṣumẹ́kà àti Haúsá mọ́ kọ́bla gbẹ́ni jẹ́ bẹ́ẹ̀ àníìdí kọ́bla mọ́ àwọn ṣumẹ́kà gidi obìnrin lásán wọ́n ń ṣe bàtà débi pé ọmọ tábà kó nu pálí fún ọ ò ní jiyàn pé kì í ṣe kìlì ló ti wá so kò iṣẹ́ tí Ìgbò ń ṣe nílẹ̀ wa tá a lè ṣe kò sí iṣẹ́ tí Fúlàní ṣe nílẹ̀ wa tá a lè ṣe and again iṣẹ́ tí Ìgbò bá ń ṣe tá a lè ṣe á patronize wọn bí tán wà ọjà tán bá ní tán kó wọlé àwa náà patronize wọn bí tán wà yóò jẹ́ nǹkan àmúṣọrọ̀ wọn Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa o àwọn ọmọ ẹ̀yẹ Ọlọ́run ṣe wọn ní rírí o ìjọba ti fi wá lọ́kàn balẹ̀ kọ́lọ́ ọmọ jẹ́ kó jẹ́ pé ẹ̀sìn ni wọ́n padà ṣe ìyà ni wọ́n padà jẹ wọ́n lágbára Ọlọ́run bọ́ bá jẹ́ bàbá tó dúró tá àwọn ọmọ yìí bàbá sì dúró tá àrí wọn tó jẹ́ pé wọ́n ń gbádùn lọ́hùn ẹ jẹ́ káwọn ọmọ Ọlọ́run ó sinmi nínú igbó tó bá ti jẹ́ pé ó níbi tí wọ́n ń sùn tó jẹ́ pé tán bá kàn fẹ́ ṣe fídíò wọn ó kó wọn jáde táwa rí wọn nínú igbó but àwọn fọ́tò tá a rí tán sùn sábẹ́ igi eléyìí àmọ̀ pé marketing ni Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́ marketing ni advert section nu ẹ̀jẹ̀ ya snap wọn mọ̀ sùn sílẹ̀ yẹn ní wọ́n bá ti rí wọn mọ̀ pé ìta gbangba wọn sùn tó bá dalẹ̀ ẹja káwọn ọmọ Ọlọ́run wọlé torí òjò Ọlọ́run mú gbogbo wọn